Orin Dafidi ìkejìdínláàádóje Psalm 128. Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Nítorí tí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ, ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Obìnrin rẹ yóò dàbí àjàrà rere, eléso púpọ̀ lé àárín ilé rẹ. Àwọn ọmọ rẹ yóò sì dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Kíyèsí pé bẹ́ẹ̀ li a ó sì bùkún fún ọkùnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bù sí i fún ọ láti Síónì wá. Kí ìwọ kí ó sì máa rí ire Jerúsálẹ́mù lé ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Àmín.